We begin in Nigeria. President Bola Tinubu has warned criminals across the country that they have no hiding place following the killing of a notorious bandit leader in Kogi State by Nigerian troops. The president gave the warning while commending the armed forces and other security agencies for a decisive operation that led to the elimination of Ibrahim Bastuji, a feared bandit kingpin accused of terrorizing communities in Kogi and neighboring state. It described the development as a significant blow to criminal networks terrorizing communities in the state and its neighborhoods. President Tinubu also commended troops for the rescue of widow of the late former Chief of Defense Information Major General Rabah Abubakar retired Ayo Emmanuel-Ojo, describing the operation as a demonstration of the high level of professionalism and determination required to confront forces of evil. The president reassured Nigerians that his government would continue to provide the armed forces with the resources, training, and support required to end banditry, kidnapping, and other forms of violent crimes nationwide. Moving on, the federal government has dismissed reports suggesting that it has adopted or is considering new taxes on telecommunication services and petroleum products following the publication of the International Monetary Fund (IMF) Article 4 consultation report on Nigeria. The clarification followed IMF reports Nigeria may need to extend value-added tax (VAT) to fuel products and introduce excise duties on telecommunication services to raise revenue, fund development, and social spending. In a news release issued yesterday by the head of Information and Public Relations Unit, Ministry of Finance, Efe Okworie, the government revealed that the report misrepresented the content of the IMF report and did not reflect its policy direction. The government clarified that the VAT waiver on petroleum products remains in place and has not been withdrawn. It also noted that although existing legislation provides for a fuel short surcharge, such measure can only take effect through the ministerial order and publication in the official gazette. And still in Nigeria, the Court of Appeal in Abuja has suspended the execution of judgment delivered by Justice Peter Lufu deregistering the African Democratic Party (ADC), the Action People's Party (APP), the Action Alliance (AA), Accord Party (AP), and Zenith Labour Party (ZLP). The appellate court described the development as the highest form of judicial impertinence, stating that the trial judge brazenly discharged or disregarded its earlier order. The panel of justices held that Justice Lufu demonstrated judicial honesty by going ahead to hear and make the order despite the order of the Court of Appeal and the punditance of the matter before the court. It ordered a stay of the execution of the judgment. The appellant court held that Justice Lufu's actions amounted to insult to the hierarchy of the court. It will be recalled that aside from the ADC, the High Court directed the Independent National Electoral Commission (INEC) to deregister the Action People's Party, the Action Alliance, Accord Party, and Zenith Labour Party for failing to meet the constitutional requirement to warrant their continued existence and participation in future elections. And now to the foreign scene. The breakaway state of Somaliland has opened an embassy in Jerusalem 6 months after Israel became the first country to recognize it as an independent nation. The opening of the diplomatic mission at the Technology Park in the West Jerusalem happened while Somaliland's President Abdurrahman Abdullahi was on an unofficial visit to Israel. During a visit with Somaliland President, Israeli Prime Minister Benjamin Netanyahu spoke of a deep bond between both countries. However, Israel's recognition of Somaliland last December was controversial
as other countries and organizations, including China, Turkey, Saudi Arabia, and African Union, criticized the declaration. And in the United States of America, the President Donald Trump announced that the Strait of Hormuz will fully reopen soon, insisting it would remain toll-free despite indications from Iran. He also reiterated claims that ships are already moving through the strait. The United States President noted that reports claiming that the United States would invest in Iran as part of a deal are a ridiculous rumor. He insisted that Iran would never acquire a nuclear weapon and that Washington wants control over Tehran's uranium program. Meanwhile, Abbas Araghchi said that any agreement would be contingent on Israel ending its attack and occupation in Lebanon. Moving on, United Kingdom Prime Minister Sir Keir Starmer has warned that the mayor of Greater Manchester, Andy Braham, against launching an immediate challenge to his leadership if he becomes a member of the parliament, urging him and the party to focus instead on the election for a new greener Manchester mayor. Speaking from the G7 summit, the Prime Minister noted that a leadership contest would be a bad thing for the country and reiterated that he intended to fight any challenge. If Braham wins in Macclesfield tomorrow, he would have to resign as the Manchester mayor, with a by-election to replace him expected to be by the 6th of August. Braham is widely anticipated to challenge the Prime Minister for the leadership if he is elected to Parliament. Sir Keir Starmer also insisted that he would offer Braham a cabinet job if he wins in Macclesfield. The Prime Minister's warning comes as the Labour MP, Wes Streeton, says is prepared to trigger a leadership contest as soon as next week. And finally, in the ever-exciting world of sport, Argentina forward Lionel Messi opened his second-breaking sixth World Cup with a hat-trick to become the tournament's joint all-time top scorer yesterday, as old as Argentina launched their bid for back-to-back titles with a dazzling 3-0 rout of Algeria. Messi delivered an individual display on a magical night at Kansas City 69,045 capacity Arrowhead Stadium to join Miroslav Klose at the top of the World Cup scorers chart with 16 goals. The 38-year-old had started an unforgettable occasion, becoming the first man to play in 6 World Cups as he led Argentina onto the field for what would become a one-side Group J clash. And that's it on the world news at noon. Before we end the news, here are the highlights. President Bola Tinubu warned criminals across the country that they will have no hiding place following the killing of a notorious bandit leader in Kogi State by Nigerian troops. The Court of Appeal in Abuja suspended the execution of judgment delivered by Justice Peter Lufu, the registering the African Democratic Party, the Action People's Party (APP), Action Alliance, a court party, and Zenith Labour Party. And on the foreign scene, the breakaway state of Somaliland opened an embassy in Jerusalem 6 months after Israel became the first country to recognize it as an independent nation. United States President Donald Trump announced that the Strait of Hormuz will fully reopen soon, insisting it would remain toll-free despite indications from Iran. And finally, in sport, we brought you a report that Argentina forward Lionel Messi opened his record-breaking 6th World Cup with a hat-trick to become the tournament's joint all-time top scorer yesterday, as holders Argentina launched their bid for back-to-back titles with a dazzling 3-0 of Algeria.
And that's the news at 12. The bulletin was compiled and edited by Kemi Sola Williams. Stay connected with us on all our social media platforms at Wells Radio 893. Also, like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can also listen live on our website www.wellsradio893.com. Also, call or WhatsApp Wells Radio Newsroom on 0916 893 2000. 0916 893 2000 for any eyewitness account. Up next is Ìròyìn Àgbáyé with Oyè Ọlọ́run Adégòkè. Thank you for listening. I am Ayo Emmanuel-Ojo. Good afternoon. God bless you. Filẹ̀ ẹ má yí kúrò Wells Radio 89.3 FM níbẹ̀ gangan lẹ wà. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé ṣe ti gbọ̀ yín láti ìkànnì kànga gbọ́nmọ̀gbẹ̀ Wells Radio 89.3 FM tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu ti fi ìkìlọ̀ alágbára léde fún àwọn ọ̀daràn lẹ́yìn ìgbésẹ̀ iṣẹ́ àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Kogi. Ilé-ẹjọ́ ti pàṣẹ fún ìdádúró ìmúṣẹ ìdájọ́ wíwọ́gilé orúkọ ẹgbẹ́ òṣèlú ADC tó ń ti àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn. Ìlú Somaliland ti sí iléeṣẹ́ aṣojú ìlú wọn sílùú Jerusalem lẹ́yìn tí Israel ṣe ìdámọ̀ ìdádúró wọn tó ń ti òmìnira wọn. Ààrẹ Trump kéde àtúnṣe ọ̀nà ìkọjá orí omi Hormuz. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, Messi mi àwọn eléyìí tó ní àkọsílẹ̀ nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé bí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Argentina bọ́n ti bódùndú ìyà fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Algeria. Ní báyìí ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀daràn lórílẹ̀‐èdè yìí wípé wọn kò ní ríbi farapamọ́ sí tàbí sá pamọ́ sí mọ́ lẹ́yìn tí àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà gbẹ̀mí lẹ́nu ògbóǹtarìgì olórí àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Ààrẹ wá ṣe ìkìlọ̀ náà lákòókò tó ń gbóríyìn fún àwọn ikọ̀ aláàbò lórí ìgbésẹ̀ wọn tó yọrí sí bí wọ́n ti gbẹ̀mí lẹ́nu Ibrahim Bastuji tó jẹ́ ẹrù jẹ̀jẹ̀ agbébọn tí wọ́n ń fẹ̀sùn kàn án wípé ó mì ìlú Kogi àti agbègbè rẹ̀ tìtìtì. Ó ṣàpèjúwe ìgbésẹ̀ náà bí ìkọlù alágbára sí àwọn ọ̀daràn agbésùmọ̀mí. Bákan náà ó ní ààrẹ Tinubu tún gbóríyìn fún àwọn ọmọ ológun lórí ìbọn ti dóòlà òpóbìnrin olóògbé ọ̀gágun fẹ̀yìntì Rabi Abubakar ìyún aya rẹ̀ Hajiya Amina Abubakar. Ó ṣàpèjúwe iṣẹ́ wọn bí àfihàn tí ó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ akọ́ṣẹ́mọṣẹ́ àti ìpinnu láti kojú tòǹtì láti ṣẹ́gun ìwà láabi lórílẹ̀‐èdè yìí. Ààrẹ wa fi dáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ìjọba àwọn ó tẹ̀ wájú láti máa pèsè àwọn ohun èlò tó bá yẹ bí ohun èlò àti ìkọ́ni láti fi ṣàtìlẹ́yìn fún àwọn ikọ̀ aláàbò láti lè fòpin sí ìjínigbé, ìgbébọn tó ń ti àwọn ìwà ọ̀daràn mìíràn ní orílẹ̀‐èdè yìí.
ìjọba àpapọ̀ ti ṣe ìkódànù àkójọpọ̀ ìròyìn tó ń dábàá pé wọ́n ti ṣe ìgbàwọlé tàbí pé wọ́n ṣe àgbéyẹ̀wò owó orí tuntun lórí iléeṣẹ́ ìbáraẹnisọ̀rọ̀ tó ń ti àwọn ohun èlò epo rọ̀bì lẹ́yìn àtẹ̀jáde àjọ olówóyè àgbáyé IMF lórí ìròyìn abala kẹrin. Àlàyé ọ̀hún ló tẹ̀lé àkójọpọ̀ ìròyìn àjọ ayánilówó àgbáyé IMF tó pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lè nílò láti fi kún àwọn owó orí ọjà bíi ti epo rọ̀bì àti iléeṣẹ́ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Nínú àkọ́ránṣẹ́ ìròyìn tó jáde lánàá òde yìí látọ̀dọ̀ olórí ìròyìn àti alukoro iléeṣẹ́ ìjọba fún ètò òṣùnà Eve Ovakpori, ìjọba ṣàlàyé nípa bí ìròyìn náà ṣe ṣàṣìtúmọ̀ ohun tí àjọ IMF ń gbìyànjú àti sọ àti pé kò ṣàfihàn ìlànà táwọn ń darí lọ. Ìjọba wa ṣàlàyé pé àwọn owó orí tí wọ́n ti yọ lórí epo rọ̀bì wọn ló sì wà nílẹ̀ níbẹ̀ o, tòun ti pé àwọn ìgbésẹ̀ tàbí ìlànà mìíràn tí yóò bá wáyé lórí ẹ̀ wọ́n pé yóò ní í ṣe pẹ̀lú àṣẹ àwọn mínísítà àti ìgbéjáde síta fáwọn aráàlú. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sílùú Àbújá wọ́n ti ṣe ìdádúró ìgbésẹ̀ wíwọ́gilé àwọn ẹgbẹ́ òṣèlú èyí tí onídàájọ́ Peter Lifu dájọ́ rẹ̀. Ìyẹn àwọn ẹgbẹ́ òṣèlú bíi ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọwọ́ ADC, ẹgbẹ́ òṣèlú elérin APP, ẹgbẹ́ òṣèlú oníràwọ̀ ẹ̀yẹ AA tó fi mọ́ ẹgbẹ́ òṣèlú alátàǹpàkò àkọọ̀dù àti ẹgbẹ́ òṣèlú ZLP. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bíi àfojúdi eléyìí tó ga jùlọ pẹ̀lú pé adájọ́ ọ̀hún dìídì tẹ ojú àṣẹ àwọn ti tẹ́lẹ̀ mọ́lẹ̀ tó sì kọ́ tí ikún sí i. Ìgbìmọ̀ àwọn onídàájọ́ ọ̀hún pé adájọ́ Lífù ṣàfihàn àìṣòtítọ́ lẹ́ka ètò ìdájọ́ nípa bó ṣe tẹ̀ ọwọ́ wájú láti gbọ́ ẹjọ́ náà tó ń ti àṣẹ tó pa lórí ẹ̀ pẹ̀lú àṣẹ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn àti bí ẹjọ́ náà bó sì ṣe wà nílẹ̀ níwájú ilé-ẹjọ́. Wọ́n wá pàṣẹ ìdádúró lórí ìmúṣẹ ìdájọ́ ọ̀hún. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tún gbé ìgbésẹ̀ lórí Lífù lórí ìbọn ti pé ìgbésẹ̀ rẹ̀ dàbí ẹ̀gbin àti àbùkù sí ipò tẹ̀léǹtẹ̀lé tó jẹ́ bí ilé-ẹjọ́ ṣe pawọ́léra wọn. Ẹ rántí wípé yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú ADC, ilé-ẹjọ́ gíga ó darí àjọ olómìnira tó ń rí sọ́rọ̀ ètò òdìbò lórílẹ̀‐èdè yìí yún INEC wípé kí wọ́n wọ́gilé ẹgbẹ́ òṣèlú APP, ẹgbẹ́ òṣèlú AA, àkọọ̀dù àti ẹgbẹ́ òṣèlú ZLP fún pé wọ́n kùnà láti ní àwọn ohun àmúyẹ tó wà nínú ìwé òfin tó lè jẹ́ kí wọ́n tẹ ọwọ́ wájú láti ṣì wà gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú àti láti kópa nínú ètò òdìbò lọ́jọ́ iwájú. Ìlú tó yapa lára Somalia tó ń jẹ́ Somaliland wọ́n ṣí iléeṣẹ́ aṣojú wọn sílùú Jerusalem ní oṣù kẹfà lẹ́yìn tí Israel jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tó dá wọn mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira tó dá dúró. Ìgbésẹ̀ ṣíṣí iléeṣẹ́ aṣojú ọ̀hún níbùdó ohun èlò ìmọ̀ ẹ̀rọ ní apá ìwọ̀ oòrùn Jerusalem òun ló wáyé ní àkókò tí ààrẹ Somaliland Abdirahman Abdullahi tó ṣàbẹ̀wò sí wọn nílùú Israel. Lákòókò ìpàdé ààrẹ Somaliland ọ̀hún àti olórí ìjọba Israeli Benjamin Netanyahu wọ́n sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ tó jinlẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì. Ẹ̀wẹ̀, ìdámọ̀ Israeli fún Somaliland lóṣù kejìlá tó kọjá lọ ó dá aáwọ̀ sílẹ̀ tó ń ti gbọ́nmi sí omi òtó bí àwọn orílẹ̀-èdè mìíràn àti àwọn lájọ̀lájọ̀ tó fi mọ́ China, Turkey, Saudi Arabia tó ń ti àjọ ọ̀ṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ẹ̀yún AU tí kò wá àwọn sì ń bu ẹnu àtẹ́ lu ìkéde náà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti kéde pé ojú ọ̀nà ìkọjá lórí omi Strait Hormuz wọ́n pé yóò jẹ́ ṣíṣí sílẹ̀ padà láìpẹ́ yìí láì ní gba owó ibodè kankan lórí ẹ̀ pẹ̀lú àmì tó ń ti àpẹẹrẹ tí ń wáyé láti ìlú Iran. Ó tún wá ṣàtẹnumọ́ pé ọkọ̀ ojú omi ti ń kọjá lọ́nà ọ̀hún. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́ka sí pé ìròyìn tó ń pe orílẹ̀-èdè Amẹ́ríkà ó dókòwò nínú Iran gẹ́gẹ́ bí lára àdéhùn wọn ó pe àhesọ ọ̀rọ̀ lásán ni o. Ó wá dúró lórí pé Iran kò ní lè ní ohun ìjà olóró àṣekúpani núclear wọn mọ́ láíláí àti pé Washington wọ́n fẹ́ àkóso lórí ètò àlùmọ́ọ́nì uranium Tehran. Ní báyìí Abbas Araghchi ó pe àdéhùn tó bá wò wáyé yóò ní í ṣe pẹ̀lú pé kí Israel ó fòpin sí àwọn ìkọlù wọn àti ìṣe wọn nílùú Lebanon.
tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn àgbáyé ó ní ẹ̀ ń láǹfààní àti mọ́ gbọ́ níkànnì kànga gbọ́nmágbẹ̀ Wells Radio 89.3 FM ìròyìn ọ̀hún tẹ̀ wájú olórí ìjọba ìlú UK Sake Starmer ó ti ṣe ìkìlọ̀ fún olórí ìlú Manchester iyun Andy Bonham lòdì sí gbígbéná wojú ẹni lórí ipò adarí ní kété tó bá ti di lára àwọn ẹgbẹ́ aṣòfin MP ó wá rọ̀ ọ́ tó ń ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ wípé dípò kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún ó ní kí wọ́n fojú sun ètò òdìbò fún ìyànsípò olórí ìlú Manchester tuntun ó sọ̀rọ̀ náà níbi àpérò G7 olórí ìjọba ọ̀hún wá tọ́ka sí pé ìfigagbága olórí yóò dàbí ohun tó burú jáì fún orílẹ̀-èdè náà tó ń ti àtúnwí pé òun ti ṣetán láti jà fún ohunkóhun tó bá ṣẹyọ lórí ẹ̀ bí Bonham bá jáwé olúborí ní Macclesfield lọ́la òde yìí yóò ní láti fipò olórí ìlú Manchester sílẹ̀ pẹ̀lú àtúndì ìbò láti rọ́pò rẹ̀ èyí tí wọ́n ń retí kó wáyé ní ọjọ́ 6 nínú oṣù kẹjọ. Bonham ó ní wọ́n wá ń retí kó kojú ipa adarí olórí ìjọba náà bí wọ́n bá ti yàn án sípò aṣòfin. Sake Starmer ó tún wá tọ́ka sí pé òun yóò fún Bonham níṣẹ́ nínú ìgbìmọ̀ ìjọba bí ó bá ti jáwé olúborí ní Macclesfield. Ìkìlọ̀ olórí ìjọba ọ̀hún ló wá ń wáyé bí ọmọ ẹgbẹ́ MP tó ń jẹ́ West Streeton bó ti fọ̀rọ̀ léde wípé òun ti gbáradì láti dá wàhálà sílẹ̀ lórí ìfigagbága ipò adarí. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé agbọ́wọ́ iwájú ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Argentina yan Lionel Messi ó ṣíde ìdíje ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú bó ti mi àwọn mẹ́ta láti jẹ́ ẹni tó mi àwọn jù lánàá òde yìí pẹ̀lú bí ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Argentina wọ́n ṣe gba àmì ayò 3-0 tí wọ́n fi bódùndú ìyà fún ikọ̀ Algeria. Messi wá ṣàfihàn ohun tó jọjú ní ìlú Kansas ní gbọ̀ngàn Arrowhead láti darapọ̀ mọ́ Miroslav Klose tó wà lókè lára àwọn tó mi àwọn jù nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú mímì àwọn 16 níye. Ẹni ọdún 38 ọ̀hún ó ti wá bẹ̀rẹ̀ ìtàn mánigbàgbé pẹ̀lú bó ṣe jẹ́ ọkùnrin àkọ́kọ́ láti gbá bọ́ọ̀lù nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ife ẹ̀yẹ àgbáyé 6 àti bó ṣe léwájú ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Argentina lórí pápá. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán òní ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. ààrẹ Bọ́lá Tinubu ṣe ìkìlọ̀ fún àwọn ọ̀daràn jákèjádò orílẹ̀-èdè yìí wípé wọn kò ní ríbi farapamọ́ sí tàbí sápamọ́ sí o lẹ́yìn tí àwọn ọmọ ológun Nàìjíríà ti gbẹ̀mí lẹ́nu olórí àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó wà nílùú Àbújá ti dá ìmúṣẹ ẹjọ́ onídàájọ́ Peter Lifu dúró lórí wíwọ́gilé ẹgbẹ́ òṣèlú ADC ẹgbẹ́ òṣèlú APP AA àkọọ́dù tó ń ti ẹgbẹ́ òṣèlú ZLP. ìlú Somaliland tó yapa lára ìlú Somalia wọ́n ti ṣí iléeṣẹ́ aṣojú wọn sílùú Jerusalem oṣù kẹfà lẹ́yìn tí Israel jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tó ṣe ìdámọ̀ wọn bí orílẹ̀-èdè tó dá dúró. ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti kéde pé ọ̀nà ìkọjá lórí omi Strait Hormuz yóò jẹ́ ṣíṣí padà láìpẹ́ lọ́fẹ̀ẹ́ láì ní owó oníbodè nínú pẹ̀lú àmì àti àpẹẹrẹ tó ń wá láti Iran. nínú ìròyìn eré ìdárayá lágbàáyé agbọ́wọ́ iwájú ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Argentina Lionel Messi ó sì de ìdíje ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú bó ṣe mi àwọn lẹ́ẹ̀mẹ́ta nínú ìdíje náà láti wà lára àwọn tó mi àwọn jù lánàá òde yìí bí ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Argentina ṣe bódùndú ìyà fún ikọ̀ ẹgbẹ́ àgbábọ́ọ̀lù Algeria pẹ̀lú àmì ayò 3-0. èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán òní àkójọpọ̀ àti àtúntò ìròyìn náà ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo Wells Radio 893 lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa Wells Radio 893 FM fanpage bákan náà lórí ìtàkùn àgbáyé wa www.wellsradio893.com fún àwọn ìròyìn tó bá ṣojú yín tí ẹ fẹ́ kàn sí wa lé lórí ẹ kàn sínú kulu ìkóròyìnjọpọ̀ wa lórí nọ́mbà yìí 09168932000
oyè ọlọ́run adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.